Ẹ kú dédé wòyí o, gbogbo ibikíbi tí ẹ bá ti ń wò wá. Orúkọ mi ni Núrénì Àsàmú, ọmọ bíbí inú Rẹ̀mí. Atọ́nà Yorùbá tá a fẹ́ mú wá lónìí, òwe ni o. Tí Yorùbá bá sọ pé nígbà tọ́wọ́ ọmọdé ọba tẹ ìjàdùn, á ní kò sí ní tàjẹ́ tí kì í tán. Kí ni ìjàdùn? Ìjàdùn ni táwọn méjì táwọn kan jọ ń fà mọ́ra wọn lọ, ẹ̀dá méjì mẹ́ta ni o, tí wọ́n ń fà mọ́ra wọn lọ, tó wá jámọ́ ẹnìkan lọ́wọ́. Tó jámọ́ lọ́wọ́ inú rẹ̀ dùn, wọ́n tí ò jámọ́ lọ́wọ́ tó wá sọ pé kò sí tàjẹ́ tí ì tán. Àfọlọ́lọ́ nígbà wọ́n pé kò sí tàjẹ́ tí ì tán àfọlọ́, kí lọ́ọ́ lọ́ọ̀bẹ̀ sí? Tọ́ọ̀ kan yí mọ́lẹ̀, tọ́ọ̀ gbà fọlọ́ pé kò lè sinmi. Èyí tó fi lọ pé ètò okú oríire o, àti kò tiẹ̀ lò tó tèmi náà ń bọ̀. Kó o dúró dásìkò tiẹ̀ náà dásìkò tiẹ̀ náà bá dé. Wọ́n wulẹ̀ bínú ẹ̀, kí ló ń bínú ẹ̀ sí? Tọ́ọ̀ gbà fọlọ́ ló fi lè sinmi. Tọ́ọ̀ gbà fọlọ́ orí wàhálà lọ́mọ bá kiri. Lẹ́yìn méjì bá dùn kan, ọmọ ẹnìkan náà ní ọkọ̀ sí o. Nígbà tó ọmọdé ọba jẹ́ ìjàdùn, yóò sọ pé kò sí tàjẹ́ tí ì tán àfọlọ́lọ́. ń gbọ́ ọ̀fọlọ́lọ́ ìpínlẹ̀ tó dùn.